ìyá mi ẹ bọ́ọ̀dẹ o. ìjọba wọn ń lù ú. ìyálóde ara ń fún mi o. pé kí ni dákun. ara ń fún mi sí ọ tí èyí ṣe pé ìwọ náà ti gba àbẹ̀tẹ́lẹ̀. padà òdi aṣa ni ojúkójú Adémọ́lá tó bá náà wọ́n wo òrùn rẹ láwọ̀ pa ó ṣe tá àti fọ́fọ́kúfọ́ ni. olórí burúkú ni yóò apọ̀dà sí ni. kéèyàn dàgbà pé ṣe gbọdọ̀ sùn kò mọ̀ túmọ̀ sí pé èèyàn ní làákàyè. èṣù ti lò mí èṣù tó lòun tó lọ báyàwó mi ṣàṣepọ̀ tipátipá ara ń kan ògùn tó wà lọ́wọ́ mi èfi géèrè rẹ̀ ni. àmọ́ ńgbà tí wọn náà ti rí i pé nkí ọ̀hún ẹ̀tọ́ rẹ ni láti kí mi. àṣelérí ibú ni abájọ náà ti fẹ́ òfin mú ọ tí wọ́n tó máa darí ìlú wa náà nì. láì tí ìjọba nu o ní í ṣe gbogbo yìí ní kankan ò ṣẹlẹ̀ yìí bó bá wà jọba ńkọ́. ìmọ̀ ìdàgbà mọ́ làbẹ̀ egun ẹran nìkan ni ìmọ̀ lè san kọ́ bàbá ńlẹ̀ yín jẹ́. kí la gbé kí la jù gangan náà. àfàgò kẹ́yìn àparò ohun tó ju wa lójú rí. èmi atakóró ẹkùn tí jẹ̀ kan lọ́wọ́ tí ń béèrè òbí. èmi ni mi wò ṣe tẹ̀mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn bá tẹ̀mí olúwa rẹ̀ ọ̀gẹ̀dì èyí tí ọba gẹ̀dì dandan ni kò ti ro. gbogbo ohun tó bá jáde nínú odù fà rẹ tó bá yàtọ̀ fọmọba Adégbọlá àìwí o àìsíro. àṣé lóòótọ́ ni ohun gbogbo lọ́wọ́ orí. bí mo ṣe wà yìí ara ń kan mí o bó bá délẹ̀ tán ò ní gbọ́n kankan o. ọba dé ikú ló dé nǹkan sáré. igi lẹ́yìn ọgbà lẹ́yìn ìdí báyìí afẹ́yìn tìyín ẹ sì rí alẹ́yìn ibi ìlẹ́wà tẹ́ ń jó fùlẹ́ńgẹ́ Adémọ́lá jáde kó ń pè bí lọ́tùnla. ẹ̀yin olóyè ẹ wo mo fẹ́ kẹ́ ẹ lọ rí fọkàn yín balẹ̀ tẹ́ ẹ rí ọ̀rọ̀ adéònù tá à ń fà láàfin yìí ẹ wo iṣẹ́ Adégbọlá ni o. mo rò bí ọgbà yín lè gbà mí ni àṣẹ ni agbójú òkú lẹ́yìn ò jẹ́ ni àgbà. Adégbọlá ṣé ìwọ àti ìyá rẹ akídanidání ẹ̀mí ló ní sọ fún ọ èmi Adémọ́lá lè ń halẹ̀ mọ́. sọ wàá bẹ̀rẹ̀. kí wọ́n máa jà lọ ṣé àwa ya ojú wa kalẹ̀ báyìí kí tàlùbọ́ kó sí ká fi àwọn ọmọ òye kalẹ̀ bí wọ́n ṣe ń dààmú ara wọn nùlú ká bàlújẹ́ mọ́ wa lórí. yóò lè bàjẹ́